karobili nzati wamon yesifuka bisilfati watamon lahu jalalahu allahu jalla jalalu. Ìbà kọ́dá ayé o, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà Elédùmarè ọba tó jẹ́ kí n máa rí wí, ìbà ọba jíni, ìbà ọba pani, ajé ike akéwì lèmi ń jẹ́ o. Nítorí Alhaja Aminatu ọmọ Fálànà tí ń ṣọjọ́ ìbí lónìí ni mo ṣe wá. Aya Adédòkun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ọdún rẹ̀ lóde tá ń bá ọdún nú, ọdún rẹ̀ lóde tá ń bá ọyọ ṣẹ̀ṣẹ̀, mẹ́bí mímọ́ ṣe rẹ kọ́ o, mímọ́ ṣe rẹ kọ́, Ọlọ́run Olódùmarè ló dá ọ sí tọmọtọkọ. Àbá ọyọ àbá ọdúpẹ́ o, ó màmá Àjọkẹ́, mo láàbá ọ̀yọ́ àbá ọdúpẹ́ wípọ́dún òní bá ọ láyé, ó tún bá ọ láyé ara rẹ. Ìyá Àyìndé ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ló ti kú, màmá Àmọ̀kẹ́ ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ló ti nù, owó màmá Àjíkẹ́ mẹ́fọ́pọ̀ ẹgbẹ́ rẹ ló ti filẹ̀ ṣaṣọ bora. Àwa ò fi yọ̀ wọ́n rárá o, mo láwa ò fi yọ̀ wọ́n rárá, a fi ń bá ọ gbórúkọ Olódùmarè ọba ga ni. Alhaja Aminatu ọmọ Fálànà ò ní sọmọnù, ò ní sọkọnù, ìwọ náà wà ní parẹ́mẹ́bí lójú nínú ọdún tuntun. Owó màmá Àlàbí o, owó màmá Àlàbí mo ní ò ní táwọ́ náà, ò ní jẹ gbogbo kẹ́yìn ẹran, àlékún owó, àlékún ọrọ̀, àlékún iyì tó pọ̀ jaburata. Àbúrò rẹ Àtàtà ló rán níṣẹ́ o, àbúrò rẹ ló rán níṣẹ́ tó pọ̀ sí ọ. Ó lónìí lọ́jọ́ ìbí ẹ̀gbọ́n òun, ẹ̀gbọ́n dáadáa, àtògbójúlé, àtòfaratì, ó lóun mọ rírì rẹ nínú ayé òun. Ó wá ní kí n máa wí fún ọ wípé lọ́lá ọ̀kan òní kan, ó ní lọ́lá èjì òní jì sọ́fìn ayé, ó ní lọ́lá ẹ̀ta ayé rẹ òní tapa òbí gúgúrú, ó ní lọ́lá ẹ̀rin òní rìn, ó ní lọ́lá àrùn òní rú tilétilé, òní rú tọmọtọmọ, ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Mo wo wájú wàá ríre, ó ní bó wo ẹ̀yìn wàá ríre, ó ní bó wo ọ̀tún wàá ríre, bó wo sí ire ní lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Ó wá ní kí n ṣe wéré kí n ṣe wàrà kí n bá òun sí ọ́ dénú pálọ̀ bàbá tó jọ bí yín lọ́mọ. Alhaja Aminatu Àpínkẹ́ ọmọ Fálànà, n ó pè ọ́ bí ológun ẹrú o, n ó pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, n ó pè ọ́ bí ológun kẹ̀kẹ́ yẹn bí wọ́n ti ń foríkì ilé bàbá tó bí yín lọ́mọ. Èmi ò perí rẹ síkú o, èmi ò perí rẹ sárùn, mi ò jẹ́ perí rẹ ṣàìsàn rárá. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ ló fẹ́ kí n bá ọ dénú ìyẹ̀wò àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ilé ọmọ ọlọ́fà mọ́jọ, Ọlálọ́mí Abíṣujú orúkọ ìjàkadì fátáfìtì lóró tọ̀fà, ọmọ ìjàkan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n ló ṣojú tani, ó ṣojú ebè, ó ṣojú pòró nínú oko, ìbá ṣojú olóko ìbá láwọn nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ ò tọrọ ọbẹ̀ tọrọ abẹ́, ìwọ lọmọ àgbà tí kò lọbẹ̀ kó má bẹ́ wá, kọ́mọ lábẹ́ lè rí òfin pátá fọ́mọ rẹ. Ọmọ ọkọ̀ lọ́bà tí ó mọ̀ ẹ yóò wá gbèrè gbọ́ àjàgbá nínú ilé tẹ̀yìn. Ọmọ onílé apá ọ̀tún òfojú rewo ni ìmọ̀ràn ìkànnì tó sì ń gbà, bí ó lọ ní tọ̀kọ́kọ́ ilé ń wí. Ìwọ lọmọ abínúwodò tí ò múni dójúgun, ọmọ abínúwodò lẹ́rùn ni wọ́n poríkì ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ ti ṣọdún òní o, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ ọkàn. Àbúrò rẹ ní kí n máa kí ọ wípé happy birthday to you. Ó lálàájá ẹ̀gbọ́n òun, long life and prosperity o. Ó tún ní kí n máa kọrin fún ọ wípé for you are a jolly good fellow, for you are a jolly good fellow, for you are a jolly good fellow.